At the sight of the first of a new month, many people open doors of gratitude to God for the grace to see a new month. But to the friends, families, well-wishers, and lovers of Honorable Rakibu Saheed, the CEO of Ashiri Gas, it is always another opportunity to thank God for a new year. Ẹni ọdún bàbá láyé dandan ni kó dúpẹ́. Honorable Rakibu Saheed, aláṣẹ àtolùdarí Ashiri Gas lágọ̀ọ́ lánìlò àpòmù, olówó orí ọmọlọ́lá Islamiyah, owó baba Bashiti, baba Abdulbaki, owó baba Fuad, owó baba Farouk, èèyàn Papike, èèyàn Gawa, èèyàn Jamatek. Lọmọ wọn nílé Òòṣà Ọládèbó, ọmọ kókó bí ògún, ọmọ arẹrú béèrè ni, ọmọ wọn lápòmù, àpòmù bírí, ọkọ òlú bàǹtàbàǹtà, ọmọ nígboro tájèjì ò gbọdọ̀ wọ̀, ọ̀nbájèjì tó bá wọ gbòòrò ẹbọ ni wọ́n ń firú wọn bọ nílé baba tó bí yín lọ́mọ. Ọmọ mọ̀lẹ̀ afẹ̀lẹ̀já, ọmọ abilédesú òpó mọ́jà lẹ́kàn, èṣù nìyín òpó nìyín, ilé baba ti yín lẹ́tí má sọ wọ ni. Bí òkùnkùn sásọ kò séjì gbọ̀rọ̀ lẹ̀kẹ̀ nílé baba tó bí yín lọ́mọ. Yín lọ́mọ bí ò sásọ ọ̀pọ̀ dí làbárí, ọmọ ẹlòmíì ìbábọ́ra ìbájọ̀bọ, ọmọ ẹlòmíì ìbábọ́ra ìbájọ̀pọ̀lọ. Ẹ̀yin lọ́mọ náà ò lọ́ràn, wọ́n ní ká kọjú ẹ̀ sómi, omi ò lọ́ràn, wọ́n ní á kọjú ẹ̀ síná. Ẹ̀yin lọ́mọ èso ò lọ́ràn, wọ́n ní á kọjú ẹ̀ sílé lòpó. Ẹ̀yin lọ́mọ àpòmù àbí mọ́sú, ọmọ amọ́sú gbinrin, àbídòkú ọmọ ajá àlékàn, ọmọ òpóròsọ òpó gbàjá, ń bó òòṣà òmù ni wọ́n bọ nílé baba ti yín. Èyí lẹ fi ń jọmọ ìyá òmù. Ẹ̀yin lọ́mọ òpó múlẹ́rọ̀ mọ́jà àlékàn, òpó kanran bítí kanran bìtì, ọmọ òpóròsọ òpó gbàjá, òpó tí ò gbọ́ràn lẹ́ ń fẹnu ẹ̀gúngi nílé baba tó bí yín lọ́mọ, òpó tí ò gbọ́ràn lẹ́ ń tẹnu ẹ̀ bọ̀ náà. Iná tó kọ̀ tí ò gbọ́ràn ni baba yín ń fomi pa, omi tó kọ̀ tí ò gbọ́ràn ọtí líle lẹ fi ń pọn. Ẹ̀yin lọ́mọ tí ò gbọ́ràn wọn ni àfọmọ líle mu nílé baba tó bí yín lọ́mọ. Ọdọọdún báyìí là rórógbó, ọdọọdún báyìí là rábùsà, ọdọọdún báyìí là rọmọbì lórí àtẹ. Kẹ́ ẹ sọdún yìí, kẹ́ ẹ ṣọ̀pọ̀ ẹ̀, ìgbà ọdún kan ni. Kẹ́ ẹ fà ìkú dẹ́gbẹ̀rà lókè èèpẹ̀. Happy birthday to you, long life and prosperity. This new year open doors of new beginning and transformation unto greatness. On behalf of family, friends and lovers, including all Litex photograph, we say happy birthday to you, Honorable Rakibu Saheed, and long life and prosperity. We wish you happy birthday.